A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọkúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì Samuel gbóhùn Ọlọ́run èèyàn lọ́dá lóhùn yes or no. Ìwé Samuel kìíní chapter 3. Mo kéde ẹ̀ títí tí òòrùn ayé ẹ̀ fi máa wọ̀ ọ̀dà ohun Ọlọ́run ohun olóore aláàánú lọ́wọ́ kò ní dá ẹ mọ́ láyé lórúkọ Jésù. Mo ń kà láti inú ìwé wòlíì Èsíkẹ́lì orí ìkejì-dín-ní-àádọ́ta ẹsẹ̀ ìkarùnléní-ọgbọ̀n rẹ̀ ipa dín Olúwa ń bẹ níbẹ̀. I'm reading from the book of Prophet Ezekiel chapter 48 verse 35. The part of it that say the Lord is there. Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni a ti ń ṣẹ̀ránṣẹ́ bọ̀ eléyìí tí àkórí ẹ̀ jẹ́ ibi tí Ọlọ́run bá wà. Sérèsì karùn-ún ni ṣẹ̀ránṣẹ́ kàn ní kíláàsì rẹ̀. Now, this verse right our hearing is why we are teaching ourselves on the thing that says the life that God dwelleth, and this is series 5 of it. Case study wa ní sáà yìí òun ni Dáníẹ́lì tí a ó kọ́ ẹ̀kọ́ láti ara ẹ̀ láti ní ìwé Dáníẹ́lì orí ìkẹfà ẹsẹ̀ kìíní ṣẹ̀ṣẹ̀ tó parí ẹ̀. Now, and our case study here is Daniel, and we're going to learn from it from Daniel chapter 6 from verse 1 to the end. Ohun karùn-ún lábẹ́ ayé tí Ọlọ́run bá wà, àkòrí ṣẹ̀ránṣẹ́ yìí ni ibi tí Ọlọ́run bá wà. A máa ṣiṣẹ́ lórí ayé tá à ń ṣe lọ́wọ́ yìí. Ìlú, ìjọ, bó bá ṣe ràn mí lọ́wọ́ làá ṣe ṣiṣẹ́ lórí ẹ̀. Nínú abẹ́ ayé tí a wà yìí, nǹkan karùn-ún rèé tó máa ṣẹlẹ̀ sí ayé bẹ́ẹ̀ tí Ọlọ́run bá wà. Òun náà ni pé onítàn máa borí ẹ̀kọ́ máa ẹ̀, ó máa lékè àwọn ọ̀tá ẹ̀, ogun ayé, ogun ènìyàn ogun. Now, this series is where the Lord is there. And this is 25. And the theme of general message is this, that where the Lord dwelleth, either in the life, either in the city, either in the or in the country. But we are in the life now. So the 50th thing the Lord has taught me to teach you now is that where the Lord liveth, is that person will overcome, will be victorious, will overcome the world, and will overcome the enemies. English àti sọ pé success attracts enemies. Ìwé aláwòye mi sọ pé inú ni bí ni òkan ta ìmọ̀ wá wò. À ń yí wọn ò ṣe wí lẹ́jọ́ ìjà ìlara ohun rẹ̀ tán bọ̀rọ̀. Dáníẹ́lì yìí jẹ́ kan náà àwọn alákòóso mẹ́ta tí ọba Darius ti jẹ́ pé ó yàn sóróyè. Now you discover that Daniel was one of the 3 that was chosen as rulers over those princes. Ààrẹ àwọn baálẹ̀ tó wà lábẹ́ àkóso àwọn mẹ́ta yìí wọ́n jẹ́ 120 àwọn bíi ààrẹ baálẹ̀ bí àwọn gómìnà lábẹ́ àwọn alákòóso tí àwọn tó ju gómìnà jẹ́ pé mẹ́ta làwọn tí Daniel jẹ́ kan náà àwọn alákòóso yẹn. Now, will you believe that under them that they have over 130 provinces under them and they are ruling again? Àwọn ààrẹ baálẹ̀ wọ̀nyí wọ́n máa ń jábọ̀, wọ́n máa jíyìn iṣẹ́ ìlú ìtura fún àwọn alákòóso mẹ́ta tí Daniel jẹ́ kan náà. Now, all those 120 rulers, they are the ones that come and give reports back to these 3 rulers, which Daniel was one of them, according to how something is going. Daniel dẹ̀rí òun wá yàtọ̀ sí àwọn alákòóso méjì tó kù nítorí pé kí ni Daniel tayọ àwọn alákòóso méjì tó kù ló wá mú kí àwọn 100 ààrẹ baálẹ̀ àtàwọn alákòóso méjì yìí wọ́n jẹ́ 124. Ní Báíbù sọ pé ó lé ní 100 ènìyàn tí wọ́n dìde ogun ti Daniel. Kò sí nǹkan méjì ó ń tayọ, ó ń shine, ó léwájú, ó yanyọ, ó mọ̀ ṣe ju ti àwọn ẹgbẹ́ lọ. Now, this Daniel, despite that his own is different from even those 2, after that they are 3. Then is more than also that 120 also is also different. Different is that because he has excellent spirit. So it's different from them, and that is why they gathered against him. Why? Because of that excellent spirit. English àti sọ pé the moment you become attractive, your enemies increases. Ní kété tí o bá dẹ̀ bí wọ́n fúyè sí ẹ, ó dẹni pàtàkì, ó mọ̀ ṣe, olùyọ bí àwọn tó kù lọ ọ̀tá pọ̀. Ta ni Daniel yìí ná? Daniel pẹ̀lú àwọn mẹ́ta akẹgbẹ́ tiẹ̀. Wọ́n ń ṣe Babylonian, wọ́n sọ Bábélì, àwọn eléyìí Hébérù Júdà ni wọ́n. A kó wọn nígbèkùn wá sí ọ̀dọ̀ wọn ni o. Wọ́n dẹ̀ tírèènì wọn fún ọdún mẹ́ta. Àṣà, ìṣe, ẹ̀kọ́ ibẹ̀ ìdébẹ̀. Nítorí pé àwọn eléyìí padà ń ṣiṣẹ́ láàfin ọba ni wọ́n ṣe ṣàwọn lẹ́ṣà láàrin àwọn tó kó nígbèkùn tó pọ̀ nígbà náà. Now, who is this Daniel you are referring to? They were not Babylonians, but they were Hebrews, they were Judeans, and they were caught as slaves even to that place. And they now searched them and brought them, and they taught them for over 3 years, according to the custom, according to the native law, according to the administration of that place that they were, before they made them priests. English àti pé fault finders we even find fault even in heaven.
àwọn tó máa ń wá àṣìṣe ènìyàn táwọn èèyàn bá dé paradíṣe kó tó bá láǹfààní láti jẹba lọ́run wọ́n á wá àṣìṣe Ọlọ́run torí pé wọ́n ti yan nǹkan burúkú láàyò. Dáníẹ́lì yìí pẹ̀lú àwọn tó jẹ́ pé wọ́n ń bá àṣetá yìí kò sí nǹkan méjì tó fa o tó pé àjú wọn ni o tí yóò ṣe wílẹ́jọ́ o. Wọ́n wá àṣìṣe, wọ́n wá ẹ̀sùn sí Dáníẹ́lì lẹ́sẹ̀ kan lè fi ẹ̀sùn kàn àmọ́ gbogbo tí wọ́n dẹ páńpẹ́ ẹlẹ̀ fún Dáníẹ́lì kò lùgbà di àwọn ẹ̀sùn tí wọ́n dẹ páńpẹ́ tí wọ́n dẹ kalẹ̀ fún láti lé mu. No, those people, they were fought fighters, and all of them guard against Daniel to make sure that he will fall into one of those faults. Or yet, for all those things, the trap that they put down, Daniel did not fall into any of those traps at all. Ìwé Aláwòye sọ pé ṣìgìdì fẹ́ ṣeré ẹ̀tẹ́ ó ní kí wọ́n gbé òun lọ sí olùlọ́wẹ̀ ni o òun lọ́rọ̀ àwọn eléyìí o ẹ̀yin náà wò ẹnìkan péré Dáníẹ́lì ẹ wá wo àwọn alákòóso méjì àwọn akẹgbẹ́ tiẹ̀ àtàwọn ọgọ́fà ààrẹ balẹ̀ àwọn yẹn wá jẹ́ 124 versus ẹnìkan péré káná mọ̀ báwọn máa padà tẹ́ ni mo jẹ́rìí àwọn gan ò ní gbé ìgbésẹ̀ láti bá Dáníẹ́lì fà ṣùgbọ́n wọ́n padà tẹ́ ni o lórí ìgbésẹ̀ wọn. No, had it been those three, those 120 and those two, except Daniel, as if they knew that at the end of the day, they will be disgraced or they will not be able to achieve their aim. Maybe they will have shaved it, they didn't have carried it along, but they did not know. At the end of the day, they were put to shame. Ìgbà tó gbé ìgbésẹ̀ tí wọ́n wò pé kí àwọn lè fi mú ọkùnrin Dáníẹ́lì ó jẹ́ ẹni tí Dáníẹ́lì ń ṣe tó jẹ́ ẹni tí ó bá ìfẹ́ Ọlọ́run mọ̀ pé kéèyàn pariwo kó gbàdúrà báwọn tiẹ̀ tí lórúkọ Jésù ńgbà náà Ọlọ́run nínú ènìyàn tí ìwà ńgbà náà ń wo kábíyèsí Ọlọ́run ó jẹ́ ìgbésẹ̀ Dáníẹ́lì láti gbàdúrà sí Ọlọ́run lóẹ̀mẹ́ta lójúmọ́ ó kéré jù wọ́n wá gbé ìgbésẹ̀ láti wá pé ẹja bẹ̀yẹn mu ká sọ pé lórúkọ kábíyèsí kẹ́nikẹ́ni má béèrè ohunkóhun lọ́wọ́ ẹnikẹ́ni ò bèèrè pé lórúkọ lọ́wọ́ ọba ní kò ti bẹ̀rẹ̀ o Dáníẹ́lì lùgbàdì yẹn torí pé ohun tó ṣe jẹ́ tó jẹ́ ìfẹ́ Ọlọ́run àwọn ọmọ pé Dáníẹ́lì ni àwọn olùkọ́ àwọn ń bájà àwọn ọmọ pé ìjà ti di ìjà Ọlọ́run torí wọ́n ti pe Ọlọ́run Dáníẹ́lì níjà. Now, can you believe that this Daniel, that because they could not fight for, they did not fight for what he's doing, and he's doing things according to the promise of God and according to the will of God. Daniel cannot but pray to his own God at least 3 times a day. So when they now find fault in him, they now make a decree that nobody should ask anything except from the king. And they know that they got him there, and they got him there. English, I know you cannot have God's backing and be beaten alive. Kó o ní Ọlọ́run tó dákú tí kò nípa lẹ́yìn ẹ̀ tó dájẹ́ tájẹ́ ò lè jẹ tó dájẹ́ tájẹ́ Yésùlá sí lẹ́yìn ẹ̀ kan wá di pé wọ́n borí ẹ̀ ọ̀tá ò ní borí ogun ò ní borí ó jẹ́ pé ohun karùn-ún lábẹ́ pé bí ayé ẹ̀ bá jẹ́ ayé tí Ọlọ́run ń gbé ìwọ ló máa lékè ló máa borí ọ̀tá ló máa borí ogun ayé ọ̀nà láì tó máa borí ogun ènìyàn gbogbo ohun tó lè kó jẹ́ ìwọ ló máa padà ní ìṣẹ́gun lórí wọn o Dáníẹ́lì yìí rè àwọn tó ń bá a fà á fighting the battle you cannot win is a waste of time and energy wọn ò borí Dáníẹ́lì torí pé wọ́n ti involve Ọlọ́run Israẹli sínú ìjà náà. Now these people fighting against Daniel looking for fault, they thought that they were fighting against Daniel, not knowing that they have invited God into that battle. And no, so they are now fighting against God, not against Daniel again. Why? Because Daniel is doing what pleases the Lord as at that time. Ẹ wo Dáníẹ́lì náà o òun náà ti rí pé àwọn ará bíi ti lọ bá ọba wọn ló dán òfin kíákíá ni wọ́n ṣòfin wọ́n sára di House of Assembly wọ́n á gbé lọ́wọ́ kábíyèsí ẹ buwọ́lù ẹnikẹ́ni kó má béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run àbí òsì lọ́wọ́ yín ọba buwọ́lù ẹnikẹ́ni má ṣe lòdì sí o ẹgẹ́ bí ìlànà ara Persia Media ni wọ́n fi ìdájọ́ onítọ̀hún. Dáníẹ́lì náà mọ̀ pé wọ́n ti ṣe bẹ́ẹ̀ ọ̀rọ̀ English tàbí ní ó ní the shortest route to becoming nothing on earth is to seek to please everybody. Ọ̀nà tó yájú kó má jẹ nǹkan dá nǹkan láyé onímọ̀kò fẹ́ tẹ́ A B D A F gígbì ó fẹ́ tẹ́ wọn lọ́rùn. Dáníẹ́lì gbé ìgbésẹ̀ pé ẹ̀yin ẹ̀ lè dá mi dúró ó tó gbàdúrà tiẹ̀. Now, do you believe that despite that they know that is why they can go down there and they got him? He knew that they have conspired against the king because they went to the king that he should decree and he should sign it, and the king has signed it. But because of that, that's what did not deprive Daniel, because he knew what he's doing, that is will of God, and he insisted on doing that thing. Dáníẹ́lì ó mọ tí àdúrà jẹ́ téèyàn bá ń ṣe nǹkan tí ò bá mọ bóyá tó ń ṣe when purpose is not understood abuse is inevitable ohun téèyàn ṣe tí ò bá mọ tó ń ṣe èèyàn má ṣiṣẹ́ ní o ó mọ tí àdúrà jẹ́ ọ̀nà láyẹn o Dáníẹ́lì náà pé àdúrà ń gbà àdúrà ń ṣiṣẹ́ ló jẹ́ kó tún wá ṣe tán ní wọn gbọdọ̀ ṣe. Daniel knew very well. They know the importance and efficacy of prayer, and that is why, despite the fact that they have made a decree, he insisted and they continue in that prayer because he know the work of that prayer. Òmíì ni pé ọkùnrin tó ń pè ní Dáníẹ́lì yìí ó gbà láti tẹ́ Ọlọ́run lọ́rùn dípò kó ń tẹ́ èèyàn lọ́rùn kó wá ṣe Ọlọ́run ló jẹ́ kó wá gbàdúrà tiẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ tó yẹ pé ìṣe tiẹ̀ bọ́n ṣe múnú yẹn pé ìwọ ó ti ṣe lòdì sí òfin sí àṣà sí àṣẹ tí ọba gbọ́dọ̀ pẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ béèrè ohunkóhun lọ́wọ́ ẹni tó jẹ́ Ọlọ́run tó dá kó tí kò nípa kábíyèsí Ọlọ́run tó fi mú Daniel nìyẹn. And that is why Daniel knew that of it that it pleases him and is better for him
even to please God than to please men. So he decided to do even what they know that they used to arrest him. He was arrested and said that you have offended the law because you don't need to ask anything from any other God but from the king. Wọ́n ti gbé orin dé àmọ́ ká tó kọrin yẹn. Daniel yìí gan gbà tó wá tó ń gbàdúrà tiẹ̀ kó tilẹ̀kùn pamọ́ rí. Kò wá gbàdúrà jẹ́jẹ́ pé wọ́n ti gbọ́ pé ó ń gbàdúrà gan mọ̀ kó ń gbàdúrà wá sí fèrèsé sílẹ̀. Wọ́n á jẹ́ kó rọrùn fáwọn tó tẹ̀ kí ń ṣọtẹ́ tí wọ́n ti ń dẹ́ láti rí ga irú ìgbéyàwó rèé. Series 5 rèé o, ibi tí Ọlọ́run bá wà, ayé tí Ọlọ́run bá wà, òun ló máa lékè, ló máa borí àwọn ọ̀tá. Bí ó ti wọ́n pọ̀ tó ló máa ṣẹ́ wọn lógun. Ẹ̀wọ̀ ẹ̀dẹ̀ kan pé o versus 124 ènìyàn ó dẹ̀ padà borí wọn pẹ̀lú Ọlọ́run with God. Ẹnìkan sọ pé one with God is majority. Mo ní èmi, one with God is more than majority. Orin ti dé. Now, can you believe that this Daniel knew that everything they knew? When he wanted to pray, he opened the window. Not because of that eye or even cotton to pray silently. No, he opened his mouth wide and they saw him so that they can even get him that authority is doing what he's doing, and they could not overcome him. This is the type of it, but I can assure you that in as much as God is in your life, or the love that God where God dwelleth, that will not be able to overcome you. Jẹ́rìí ara rẹ̀ láyé mi, jẹ́rìí ara rẹ̀. Jẹ́rìí ara rẹ̀ láyé mi, jẹ́rìí ara rẹ̀. Káyé lè mọ̀ pé wọ́n ló rán mi. Jẹ́rìí ara rẹ̀. Káyé lè mọ̀ pé wọ́n ló lù wá. Jẹ́rìí ara rẹ̀. Káyé lè mọ̀ pé wọ́n lọ lọ́rùn. Jẹ́rìí ara rẹ̀. Káyé báwo ẹ pariwo orúkọ Jésù Olúwa. Iye àwọn ènìyàn. Iye àwọn ènìyàn tí wọ́n ń dẹ̀mí. Tí wọ́n ń dẹ̀mí. Wọ́n wá ìṣubú. Wọ́n wá àṣìṣe. Wọ́n wá àṣìṣe mi. Ọlọ́run lórí ayé mi. Lórí ayé mi. Disappointing olúwa. Lọ́wọ́ jagunlẹ̀ pàdé. Lórí mi. Lórí ayé mi. Lórí àwọn ọmọ mi. Tí wọ́n ń sọ láti mú wa ní tòun. Láàárọ̀ lọ́sàn-án láti mú wa. Olúwa. Jọba jagunlẹ̀ pàdé. Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yin ní ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun full time class wà part time class wà distance learning wà àti Nicodemus class èdè òyìnbó àti èdè Yorùbá la fi ń kọ́ni 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé Christ Matthias Bible College and Seminary main campus wà ní number 10B Masokumo Street Mainland Estate phase 2 Ògìjò ìpínlẹ̀ Ògùn a ní study center káàkiri fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè registrar báyìí Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913.
1-3 July 7th 1997 láti bẹ̀rẹ̀. Build the workers, build the church. Ìwé Aláwòye sọ pé àìmọ̀ ló ń jẹ́ kéèyàn jágbọ́n ìmọ̀dí nígbà tí English sọ pé ignorance reinforces bondage. Ọba Dárísì ò mọ̀ pé Daniel ni wọ́n dẹ páńpẹ́ ogun lẹ̀ fún, páńpẹ́ tí wọ́n dẹ kalẹ̀ lórúkọ pé ọba ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sọ pé Ọlọ́run ẹni mọ́ Ísírẹ́lì ẹlẹ́dàá ọ̀run ayé kó wá máa bèèrè ọba bí òṣèlú kọrin lọ́dọ̀ rẹ̀ ọba ò kábíyèsí Ọlọ́run. Nígbà tó bá rí pé Daniel ni òfin gbé ìgbésẹ̀ ó gbìyànjú láti gbà kalẹ̀ àmọ́ ṣùgbọ́n ọ̀sá òfin àwọn ará Mídíà Pásíà kò fàyè gbà bíi ti àwọn orílẹ̀-èdè kan jẹ́ pé wọ́n kọ́ wọ́n tẹ̀ wọ́n á fẹnu parẹ́. Now, ignorantly, King Darius did not know that they were looking for Daniel, and it was even because of Daniel that they went and made that decree. So when he later knew that that is what is happening, he took a bold step in order to save Daniel. But there's something he can do, because they went to him and made him realize that this is the law of Persia, and as long as that law that has been signed, it cannot be changed, not like others' law. Ọba Dárísì pàṣẹ o, wọ́n gbé Daniel sí òkè nìhun kábíyèsí Ọlọ́run life and direct. Wọ́n wá yí òkúta dé ẹnu òkè nìhun kí wọ́n máa sá lọ ní o. Wọ́n wá rí pé àwọn àtìláwí wọ́n ń sọ ọdún náírà wọ́n ń jẹun náírà bí wọ́n máa sá lọ ní o. Kí wá sí ẹnìkan òrùka ọba èdìdí àwọn ìjòyè ìtọ́jú ọmọ nípa ìgbé àníṣe bọ́ọ̀ èyí gbọ́dọ̀ kò sí nǹkan méjì ìyá ń jùmọ̀ tí ò ṣe wílẹ́jọ́ ní ìjẹ́ra tí ò tán bọ̀rọ̀ ni ó sáìn ó léwájú ẹ̀mí títa yọ̀ ń bẹ̀rẹ̀ àtọ̀hún táwọn ọmọ kó wà láti ẹ̀yẹn ayé Daniel ní Ọlọ́run ni ayé àwọn ilé ò ní Ọlọ́run ìyàtọ̀ bẹ̀rẹ̀ náà nìyẹn ló jẹ́ pé ìwọ̀gbà ní kíláàsì náà tẹ́ pé tìyẹ́ ń da òun sáìn wà múra sọ̀rọ̀ ara ẹ o ó wà padà borí o ṣùgbọ́n òun gbọ́dọ̀ mú tó ṣe o wọ́n gbé ìgbésẹ̀ láti fi òrùka àti èdìdí àwọn ìjò ìsọjọ́ wọn nípa ẹ̀ gbogbo àwọn 22 yẹn náà lọ́wọ́ sí ẹnikẹ́ni ògbọ́dọ̀ yí padà tó kú àbí òkú. Now, do you believe that this Daniel, after all things have been done, he was put in lion's den, and they even put big stone on top of that so that he cannot even escape? Why are they doing like that? Because they know that they were waiting that he has to be destroyed by the lion. At the end of the day, even with the seal, with the ring, and everybody, they put it there, even to seal it up, just to make sure they see the end of Daniel. At the end of the day, he did not. And you could believe that if you are this guy listening to me now, you have been excelling, you have been prospering, and you have been doing everything, you have favor here and there. Please make sure that you hold on unto yourself, because the warfare will be there. Again, English sọ pé fighting a battle you cannot win is a waste of time and energy. Ogun tó yàn ò lè borí ní àmà ìjà àkókò ẹni owó àti tó pọ̀ lèlú ẹ̀ fi ń ṣòfò yes or no capitalize ni o. Ìjà yìí ti wá di ìjà Ọlọ́run Dáníẹ́lì pẹ̀lú Dáníẹ́lì àti àwọn tó ń jẹ́ pé wọ́n ń bá Dáníẹ́lì fà á. Dáníẹ́lì gan ò níjà kọ́ńbẹ̀ 12:19 ìwé Róòmù olùfẹ́tẹ̀mí ní ẹ̀sán ìwé fúnra yín o. Ọlọ́run Dáníẹ́lì pẹ̀lú àwọn 120 ààrẹ balẹ̀ àtàwọn alákòóso méjì kábíyèsí Ọlọ́run yẹn gbọ́dọ̀ gan kí ló wá ń tẹ̀yìn ẹ̀yọ. At the end of the day, that Daniel that they gather there, despite him alone, it has now become the fight and the battle of God. There's nothing Daniel can do, but it's God is not the God of, because God of Daniel is one that is holding the battle. At the end of the day, both 120 and another 2, 122, 124. At the end of the day, what happened? Ọba ń kọ́ ẹnìkan ní sẹ́kù kan ọba ní àwọn 124 yẹn pẹ̀lú ọba ní ọjọ́ 125 kábíyèsí dájú ní wọn àmì tó pé òun ló pàṣẹ kò lè yí padà náà ni o ó ṣe bẹ́ẹ̀ fún gbadá ní o kábíyèsí Ọlọ́run ìjà yìí náà kábíyèsí báìbù jẹ́ àmọ̀ pé gbogbo ní òfin lè sùn kódà ọba gbààwẹ̀ ẹ̀mọ̀ kábíyèsí rẹ̀ wọ́n lè gbé fún wa kó mu díẹ̀ kó jẹ díẹ̀ tó pé ọba dára gan nínú báìbù gan nínú ayé ń bí ẹ má jà lọ́bẹ̀ yẹn o kò jẹ́ kò mú kankan ilẹ̀ mọ́ kábíyèsí fúnra ẹ̀ lọ́pàá pé Dáníẹ́lì kẹ́lẹ̀ mọ ọdún tóun náà fojú tó là kọjá ó lẹ pé ọkàn ẹ̀ ò láyọ̀ ọkàn ò sinmi pé ntí àwọn ilẹ̀ ṣe yìí ntí ò dání o ṣùgbọ́n o Dáníẹ́lì já ìláyè. Now, despite the fact that God will be asking of what happened to the king was involved because he's the one that signed the decree, and then that make them 125. But because God also visited him to the extent that he was unable to sleep throughout the night, and to the extent that in the early morning is the one that first of all went to that place and called out the name of Daniel. Ìwé Aláwòye mi ní bọ́lọ́run ò pani dákan ò lè pani bọ́lọ́run ò lè làyàn dákan ò lè làyàn o àti ní ìkan Amẹ́ríkà ẹnìkan ní ìkan rárá o. English I mean nothing work until God work it yes or no capitalize ni o. Nígbà tí kábíyèsí pé Dáníẹ́lì dáhùn ó ní kí ọba kí ó pẹ́ ẹni náà rò pé máa ti kú kí ni wọ́n á fi ṣe jẹ́ ó tún sọ̀rọ̀ láàyè kábíyèsí Ọlọ́run kò wá sọ̀rọ̀ nìkan ó ní kábíyèsí o ẹ̀ńtẹ́tí ilẹ̀ pọ̀ jù ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín bí Ọlọ́run Ísírẹ́lì ṣe rángẹ́lì ẹ̀ láti dé àwọn kìnìún ayé tí ò ní Ọlọ́run tí Jésù sí ẹ̀yìn náà ń gbọ́ báyìí ó tí ní Jésù láǹfààní àti ìfàyè ẹ̀ fún Jésù báyìí tó bá ti ní Ọlọ́run tó fàyè gbẹ Jésù ń gbé ayé ẹ̀ information ló ń pè náà on force yàn láti fi ayé ẹ̀ fún Jésù ogun ọ̀tá kò lè borí ẹ ó lè dàbẹ́ ni pé wọ́n ń dàdá mú igi tó tọ́ ẹ atẹ́gùn á dàdá mú ó ṣú ọ ìgbọ́n ìwọ ló máa padà borí wọn gbé Daniel báyìí kìnìún dẹ̀ rí èèyàn kìnìún dẹ̀ rí jẹ́ ní òru ẹ̀rí o
Now you can see that at the end of the day, when the king got to that hole, he called out the name of Daniel, and Daniel answered live and direct. Somebody that they thought that the lion would have even finished him, even with the bone and everything, but he answered. How do you believe that somebody in lion's den that was sealed at the end of the day is still talk? How did the God do that one? I did not understand. Agbára yí ọwọ́ padà, ọba tó pàṣẹ kí wọ́n gbé Daniel sí òkè ni ó tún àṣẹ pa bóyá àwọn tó di pàǹpá tó di tẹ̀ ọ̀tẹ̀ máa ń tẹ lọ́tẹ̀ mọ́lẹ̀ náà ni. Ìṣe ní pẹ̀lú ìpè ní pólì, ilẹ̀ dídà ní pa ọ̀rẹ́, alájọbí lọ́dà ní gan ábíyèsí Ọlọ́run. Ó pàṣẹ yá àwọn tó ń gbé sí òkè ni wọ́n gbọ́n sí àwọn ò tí ì débẹ̀ tí kìnìún ti fi wọ́n ṣe jẹjẹ ó wá pàṣẹ ọba Daniel sọ pé Ọlọ́run Dáníẹ́lì ní ìyìn o àti lẹ́fúríwẹ̀ o ní ká gbéga o tí ó tán ábíyèsí Ọlọ́run ayé tí Ọlọ́run bá wà nǹkan karùn-ún rèé o ẹlúwa ẹ̀ ọkùnrin obìnrin ọmọdé àbí àgbà kò ní fi ṣe ìlú tó náà ti wá èdè yóò máa sọ o ẹni bẹ́ẹ̀ ló máa padà borí ọ̀tá àti ogun ayé ẹ̀ tó gbé ni. You can see what really happened. That at the end of the day, the king now make another decree again. When Daniel has come out, even peacefully, unhurt, he now commanded again all those people that gathered against Daniel, all of them should be gathered and be put there again. And before they go there, even the lion has finished them. So you can see that maybe you are listening to this message now, you have not accepted Jesus Christ for personal Lord and Savior. You better do so because the life that God dwelleth is the life that we are considering. Bàbá fàgbára rẹ̀ hàn lórí ayé mi o, bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn lórí ayé wa o, bàbá fàgbára rẹ̀ hàn. Kí gbogbo ayé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo, bàbá fàgbára rẹ̀ hàn. Sọ òkúta ayé mẹ́wàá ẹ̀ pariwo orúkọ Jésù. Ìwà ayé ìlú ọ̀gbìn náà yóò máa lẹ̀ tó ń dẹ́rù. Àbẹ́ ìtòsẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ìjọba tó bá wọn ṣe olúwa káwọn lẹ́yìn àìní kìnìún ẹlòmíì àìsàn àrùn kìnìún ẹlòmíì àìsàn ní o wọ́n yí òkè náà kìnìún ní wọ́n káwọn lẹ́yìn kìnìún ayé lójú ọ̀nà ìrìnàjò ayé ní bàbá olúwa káwọn lẹ́yìn olúwa bí wọ́n lẹ́yìn olúwa kìnìún àìdílé kìnìún àbáyé kìnìún àbáyé kìnìún àbáyé kìnìún alárùkà kìnìún eléyìí yẹn olúwa bí wọ́n lẹ́nu olúwa káwọn lẹ́nu mọ́ káwọn lẹ́yìn olúwa káwọn lẹ́yìn ọlọ́run mẹ́. Impossibility specialist yóò. You are the Ọlọ́run tí o tí o ṣe é ṣe ò sí fún ọ. Jẹ́wọ́ agbára ẹ lórí ayé. Ó jẹ́wọ́ ara ẹ lórí Daniel. Èmi ló kàn báyìí jẹ́wọ́ agbára ẹ. Èmi ló kàn báyìí jẹ́rìí agbára rẹ lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí ọkọ mi, lórí ìdílé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi bàbá, lórí ọmọ ọmọ ayé ọkọ ọmọ, olú àtàgbára rẹ di mímọ́ olúwa, sọ́dí mímọ́ olúwa, sọ́dí mímọ́ olúwa. Ọba mi dà sọ mi ní rere. You are the one that turned the Ọba wind mi dà sọ mi ní rere. Gbogbo ibi tí ayé ti pinnu. Gbogbo ibi tí ayé ti láti ṣe sí ènìyàn náà. láti ṣe sí èmi Ayé àti ọmọ mi. àtẹ̀mí àtàwọn mi àtàwọn ọmọ mi ọ̀pá dídà sọ́dí pé bóyá padà lórí mi lórí ọkàn mi lórí àwọn ọmọ mi olúwa padà olúwa yíyá olúwa sọ́dí pé olúwa lórí ọmọ mi olúwa padà sọ́dí pé olúwa Ibi tí àwọn ènìyàn láti ṣe sí mi. ọmọ tí mo láti ṣe sí mi láti ṣe sọ̀rọ̀ mi láti ṣe sábùrù mi ọmọ ayé ọkọ wa olúwa yíyá nípasẹ̀ agbára rẹ olúwa yíyá ọlọ́run mi. Olúwa ìwé tí ayé ti kọ. Ìwé tí ayé ti kọ. Aya iṣẹ́ ọ̀sẹ̀ mi tó jẹ́ lórí mi lórí ọkọ mi lórí àwọn ọmọ mi ẹ̀sìn ọmọ ìdàgbọ́ ìyá ọkọ mi lórí àìsàn lórí ìdàgbọ́ bóyá àti ara ọlọ́run yàrá ọlọ́run olúwa yádà àwọn ìwé kọ̀wé ọba gbọ́ àṣẹ lu ọlọ́run ìwé tí ọ̀gá kọ ọlọ́run ìwé tí ayé kọ bóyá fàájà ìwé tó ti pàṣẹ lórí ìjọba tó yọ ọkọ mi lórí àwọn ọmọ mi olúwa ó bá má ní fàájà gàdé olúwa ìwé àìsàn ìwé ìwé ìdààmú ìwé wàhálà ìwé kan tí ìwé wọn wá bóyá fàájà dànù olúwa fàájà dànù olúwa fàájà dànù. Ẹ̀mí dídá yọ o. Ẹ̀mí sísá
tayọ o. bóyá balẹ̀ mi náà. Bóyá balẹ̀ mi. Láàrin ẹgbẹ́ àti ọ̀gá mi. Láàrin ẹgbẹ́ àti ọ̀gá mi. Èmi náà Lórúkọ yọ. Jésù Mo fẹ́ ẹ̀mí mọ̀ ṣe. tayọ. Mo fẹ́ mọ̀ ṣe. Mo fẹ́ mọ̀ sọ. Mo fẹ́ ká yóò gbó mi wà. Ayérayé níbi gíga. Ẹ̀mí tí tayọ. Bóyá balẹ̀ mi. Lórúkọ Jésù. Bóyá balẹ̀ mi. Balẹ̀ mi. Balẹ̀ mi. Àti iṣẹ́ ìrìnsẹ̀ mi Olúwa. Balẹ̀ Olúwa. Balẹ̀ àwọn ọmọ mi. Balẹ̀ ọmọ mi. Amen. Finally, lójú kí lè yọ ṣe. Lójú kí lè yọ ṣe. Wọ́n wò mí tó yí ayé mi ká. Wọ́n wò mí tó yí ayé mi ká. Ọlọ́run Dáníẹ́lì o. Ọlọ́run Dáníẹ́lì. Èmi Ọlọ́run tó lábí rè. Wé èmi olùbárẹ̀ mi lẹ́wọ̀. Olúwa fún mi ní púpọ̀ ṣe. Fún mi ní ìfọ̀dé ṣe. Fún mi ní àràdá. Fún mi ní òkè Fún mi ní ẹ̀rí rẹ̀ sọ. Fún mi ní ẹ̀rí rere sọ. Fún mi ní ẹ̀rí rere jẹ́. Olúwa lójú kí lè yóò ṣe lè bàbá ilé ìyálé ọmọ. Lójú kí lè yóò ṣe àdúgbò. Lójú kí lè yóò ṣe ní ilé ìjìyà mímọ́. Olúwa bóyá fún mi lẹ́kùn ṣe. Ọlọ́run ìgbà tí a kò ṣe. Bóyá fún mi lákùn ṣe. Fún mi láràdá. Fún mi láràdá. Fún mi ọ̀rọ̀ lè ṣe. Ayérayé bàbá mi. Olúwa dúró lórúkọ Jésù. Olúwa ní gbàdúrà. Amen. Ẹ kó iná fún Series 6 o. Má jẹ́ kó lọ lára mi. Má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe tí mo fi wọ́ Olúwa, má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ogun ẹ̀mí tàbí fún Bálámù o. Bálámù gbé ìtàfẹ́ ẹranko. Ogun ẹ̀mí tàbí fún Júdásì o. Júdásì fi tiẹ̀ pokùnso. Ogun ẹ̀mí tàbí fún Kéyàsì o. Kéyàsì fi ìfẹ́ tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe tí mo fi wọ́ Olúwa, má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Bólúwa ti fẹ́ Ọlọ́run wà, Ọlọ́run tó lọ́wọ́ mi ní wáyé ti kámẹ́rámà yẹn o. Lẹ́nu Pásítọ̀ Dr. Mrs. Margaret Olúwarẹ̀mílẹ́kùn wáyé mi ní wáyé ṣe ní wáyé ṣe. B.A. Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí Máṣọ̀kúnmọ́. Jésù Ọlọ́run Máṣọ̀kúnmọ́ ààyè ló wà. My name is Agboola, God of Masokumo. You are alive forevermore.